ìlú bàrà tí wọ́n lù mí nílé kéwu ló mú mi yí ẹ̀sìn mi padà o. Pella ló sọ bẹ́ẹ̀. Kí ló fàdí ọ̀rọ̀ tó fi sọ̀rọ̀ yìí síta? ẹ wá gbọ́ o. ìròyìn yàjóyàjó ló ń de sétìgbọ̀yìn láti iléeṣẹ́ Jígí Alọ́rà, ìkànnì 24 tó fìdí pagba sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ni oníròyìn yẹn. Gbajúgbajà aláwàdà orí TikTok Habeeb Hamza tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Pella ti sọ pé òun kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí o, bí kì í ṣe ẹlẹ́sìn kìrìsìtẹ́nì. Ó ní láti kékeré ni ọkàn òun ti ṣí kúrò nínú ẹ̀sìn Islam sí ẹ̀sìn kìrìsìtẹ́nì lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lọ́pọ̀ ọdún sẹ́yìn. Pella ló sọ ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀ lórí ayélujára, tí ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ nígbà tí wọ́n pè ní mùsùlùmí, ó ní mi ò kí ń ṣe mùsùlùmí o, ọmọlẹ́yìn kìrìsìtẹ́nì ni mí. Lẹ́yìn náà ló ṣàlàyé ìdí àti àkókò tó kúrò nínú ẹ̀sìn Islam tí ó sì di ẹlẹ́sìn kìrìsìtẹ́nì látara bí olùkọ́ ìmọ̀ Àrábíkì kan ṣe lù ú lọ́dún náà lọ́hùn-ún, èyí tí kò dùn mọ́ nínú. Ó ṣàlàyé pé bí àáfàá náà ṣe na òun lọ́jọ́ náà lọ́hùn-ún ló ṣokùnfà bí òun ṣe fi ẹ̀sìn ọ̀hún sílẹ̀ o. Nínú ọ̀rọ̀ rẹ̀, Pella sọ pé èèwọ̀ ni kí ẹ máa sọ pé mùsùlùmí ni ọ̀dọ́mọkùnrin yìí o. Mi ò kí ń ṣe mùsùlùmí o, kírísítẹ́nì ni mí. Kírísítẹ́n paraku ni mí pẹ̀lú, mo sì ń lọ sí ṣọ́ọ̀ṣì dáadáa. Ẹ jẹ́ kí n ṣàlàyé ìdí tí mo ṣe fi ẹ̀sìn mùsùlùmí sílẹ̀. Nígbà tí mo sì ń lọ sílé kéwu, wọ́n fi pankẹ́rẹ́ nà mí. Wọ́n gbé mi láti ibi tí mo wà, wọ́n gbé mi lọ sí ẹ̀yìn, wọ́n wá fi ẹgba dára sí mi nídìí. Mo pariwo Jésù, mò ń bọ̀ lọ́dọ̀ rẹ o. Wọ́n dá sẹ̀ríà gidi fún mi, ìdí tí mo fi ilé kéwu sílẹ̀ nìyẹn o. Pella parí ọ̀rọ̀ rẹ̀ pé lóòótọ́ lòun fẹ́ràn ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn kìrìsìtẹ́nì, àmọ́ òun kò fara mọ́ búlálà tí wọ́n fi na òun nílé kéwu. Òun kò sì lè faradà á. Ìdí nìyí tí mo fi di ẹlẹ́sìn kìrìsìtẹ́nì. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì Jígí Alọ́rà, ìkànnì 24 tó fìdí pagba sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ni oníròyìn yìí tó ti jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alọ́rà. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alọ́rà. Ìkànnì Jígí Alọ́rà. Jígí Alọ́rà. Jígí Alọ́rà. Jígí Alọ́rà. Ìkànnì Jígí Alọ́rà 24, bàbá gbogbo.